ló máa jẹ́ ní tó máa padà ṣẹlẹ̀ sí Yorùbá nation báyìí ṣe mọ̀ pé ó wà lára tí wọ́n tí olóyè Sunday Igboho náà there is a bigger picture wọ́n dẹ̀ sọ̀rọ̀ nínú tí wọ́n sọ nínú fọ́nrán gbà tí wọ́n bá wọn sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ bíi pé gbogbo nǹkan yẹn bóyá wọ́n ti kólẹ̀ àbí wọ́n ti filẹ̀ ni because wọ́n sọ̀rọ̀ pé ààrẹ wa bàbá wa àwọn èèyàn bàbá wa tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ wọ́n dẹ̀ ṣàpọ́nlé fúnlẹ̀ Yorùbá. There is a bigger picture now. When the time comes wọ́n unfold it but for now kò tí ì ṣe sọ ṣùgbọ́n mi kàn mọ̀ wípé bá a ṣe bẹ̀rẹ̀ nígbà tí Nàìjíríà wà láti 60-63 à ń padà síbẹ̀ ní sọ́jú bẹ́ẹ̀. Torí àwọn kan àìkánjú tùlú ọ̀ràn. díẹ̀díẹ̀ ni. Unholy alliance in Nigeria, a fraudulent marriage. The foundation is wrong. Táwọn kan ní fraudulent marriage that would never have come to pass. We are different kingdoms, different nations. Ni look about they prosper and grow in their own different ways. But because of the greed, our colonial masters, it was a serious anomaly. Àti ẹ̀ṣẹ̀ tó burú jù ni wọ́n dá sí Nigerian nation. The amalgamation of 1914 was a crime that nobody will forgive the British. It was a crime. But it was also stipulated that after 100 years, we can all come together and decide what we want to do about our lives. Because you are negotiable in life. As long as you go in different ways. Catalonia, wọ́n sọ fún Spain pàwọn fẹ́ máa lọ, wọ́n dẹ̀ ṣe kò tí ì bọ̀ sí fún wọn. Scotland told UK pé àwọn fẹ́ dá lọ lọ́tọ̀ tàwọn, wọ́n dẹ̀ ṣe vote referendum and no vote ló wọlé jù, yes vote ló wọlé. Ìgbà tó fẹ́ kúrò Brexit tó fẹ́ kúrò ní Europe wọ́n vote wọ́n dẹ̀ kúrò wọ́n dẹ̀ exit Europe. Are you get what I'm saying? ṣé nothing kò sí nǹkan tí ó wà negotiable. ṣé àwọn tó wọ́n sọ pé Nigeria is not negotiable kankan yẹn ẹ̀yin lè postpone evil day. Let's have a referendum. Kónkálukú wa wò wọ́n ṣe confab 2014 the same one mú kankan ló ń bẹ̀. Ibẹ̀ ní ti sọ̀rọ̀ pa probably we go to regionalism, probably we will restructure and all the rest like that. Ẹnu náà fi pé restructure láti jọ Buhari ṣe tiẹ̀ ó lọ. Unless we sit down and renegotiate our existence, ìgbàlá lè move forward. Kí Fúlàní ò jókòó, kí Hausa ò jókòó, kí Igbo jókòó, kájọ deliberate. Bó o dà a fẹ́ gbé pọ̀ nítòótọ́. Mo máa tó fẹ́ gbé pọ̀ náà pé ó dà a fẹ́ gbé pọ̀. Ó dà a bá fẹ́ gbé pọ̀ bó láti ṣe, ó dà báyìí láti bá láti ṣe. How to define terms yẹn, the terms of our living together. So àwọn tó kàn ń kígbe nísìn, àwọn yẹn kánjú ni individual kan ò dẹ̀ lè dá ṣe. Lọ́dọ̀ yín láti kọ́kọ́ ṣe referendum. An individual cannot come out and say we fẹ́ lead the revolution. You cannot do it. Ṣé you understand? I'm sure no one relevance. By the time Tamaro fi ẹ̀jẹ̀ gbẹ, the next thing ni pé òun fẹ́ ṣe president, òun fẹ́ ṣe kíní kan. That's going to come next. So individual cannot just start this. It's going to be a referendum. Irú Yorùbá kingdom tó ń sọ ní ìsìn. Yorùbá kingdom were already. Nti mo fi sọ pé ní pé a ní rallying point. And that was why they could even speak about it. Igbo is one rallying. Ẹ máa lówó jù ló ń lead wọn ní kíní. One rallying point. Ṣé you understand tí mo sọ? So the moment everybody has a rallying point, àwọn Hausa rallying point wọ́n ti dàrú díẹ̀ báyìí. Because factions pọ̀ gan. Wọ́n ti tọwọ́ bọ̀. North Central wọ́n ti tọwọ́ bọ̀. Ẹni tó Mọ̀sẹ̀lú ṣe ti tọwọ́ bọ̀. Wọ́n ti dàrí wọn rú. Ó ti di pé to your tent ó yìí sùn ẹni. So wọ́n kánjú ni o. Let me tell you, we should negotiate our existence. Not pé kí Nàìjíríà dàrú, but kí Nàìjíríà bá lè tò sí. Get me nísìn, kí Nàìjíríà bá lè tò sí ni o. When you see a troubled water, it will still settle down. Àwọn death àwọn ìsàlẹ̀ ẹ wà yọ. With time, the troubled water will become still water. Olóyè Sunday Igboho Adéyẹmọ, Olóyè Sunday Adéyẹmọ aka Igboho, akíyìn káàbọ̀ sí Nàìjíríà àti sí ilé. Mo mọ̀ pé nǹkan tán gbé lọ tó dàbí pé bóyá fa issue gbà yẹn lórí kọ́ọ̀sì Yorùbá náà ni, lórí kọ́ọ̀sì pé ẹ mọ̀ yẹn wá jẹ, ẹ mọ̀ ṣe báyìí, nǹkan tó fa gbogbo fàkájà nígbà yẹn. But now wọ́n ti pardon wọn dẹ̀ ti ní ká mọ̀ bọ̀ alẹ́, so you are welcome back home. The vigor, the strength tí wọ́n ní tó fi ń sọ̀rọ̀ nípa Yorùbá, gbèjà Yorùbá kò ní reduce. Wọ́n dé náà nìyẹn, wọ́n dé
gbàtàlẹ̀ ti dé yẹn we are all happy pé wọ́n dé. Are you get what I'm saying? So I'm not in a position láti kí wọn káàbọ̀ fún ṣé mo lé wọn lọ ni. So àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lè tán welcome wọn wọ́n ti welcome wọn back. So káwọn náà dẹ̀ mọ̀ pé gbogbo tí wọ́n bá ṣe kọ́ mọ̀ kọjá òfin. You see, when we agitate, you must not be above the law. Whatever tá a bá máa ṣe ká ṣe lábẹ́ òfin so that wọn fi ní rí tiwa wípé àbáyé ló ṣe. Àwọn tó ń hùwà tó ń hùwà lábẹ́ òfin àbí òfin náà òfin láfi gbé wọn. 2 wrongs cannot make a right. Bẹ́ẹ̀ àwọn Fúlàní kan bá ń ṣe wọ́nranwọ̀nran ẹ mú wọn ẹ kó wọn sábẹ́ òfin. Ẹ jẹ́ kí bófin ò bá dẹ̀ ṣe ẹ jẹ́ ká mọ̀ pé òfin ò wúlò mọ́. Òfin ò ṣiṣẹ́ mọ́ àwọn kan ló ń control òfin. Àmọ́ náà o but 2 wrongs ẹ ṣe rí wọ́n tí wọ́n fẹ́ mú yàn nígbà tó dáràn bá ń dáràn wọn ni mú. Nígbà tí olódodo bá wá fẹ́ gbìjà àwọn tó dáràn dà láàmú ìgbà náà wọ́n wá wò pé bá nǹkan ló ti yẹ kó ti ṣe ọ̀nà tó yẹ kó gbé gbà rí. So ẹ̀yẹn náà mọ̀jà mọ̀sá láti fi mọ akíkanjú lójú ogun. So mọ̀jà mọ̀sá ni. So I will beseech him as he comes now wípé kí gbogbo tí wọ́n bá ṣe kí wọ́n máa ṣe lábẹ́ òfin ká dẹ̀ control àwọn tó bá wà lọ́dọ̀ wọn. Ọlọ́run ló kó wọn yọ ní other time because if you look at the impunity and the way it was besieged it was shocking. So Ọlọ́run ló kó wọn yọ Ọlọ́run adé tó máa kó yọ o. And then I will also use this opportunity to you see what is good for the gender na mo ń pè ní. What is good for the goose is good for the gender. Ó ṣe jèrè òyìnbó lọ lẹ́nu mi láàárọ̀. So bí wọ́n ti fi Sunday Igboho sílẹ̀ nsìn a rí i pé n tó fa Sunday Igboho tó fi lẹ̀ ni pé àwọn tó jẹ́ àgbààgbà tí wọ́n lẹ́nu tó jẹ́ ọba ni wọ́n kóra wọn jọ pọ̀ tí wọ́n lámìlaka ní ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn jọ pọ̀ and they spoke with him and then wọ́n dẹ̀ fọwọ́ sọ̀yà fún. I think the same thing should happen to the issue of Kano if torí pé ẹnu wọn ò kò ní South East now lọ́wọ́lọ́wọ́ báyìí kápẹ́nu náà bá kò ní I think Kano should have gotten a reprieve too tẹ́ pé wọ́n lè handle ẹ̀ bóyá mo fi lé yín lọ́wọ́ tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ ẹ̀yin àgbààgbà tí máa hold responsible rẹ̀. So I will beseech some of these Obas and Igwes àbí mi ìmọ̀ bá ti máa ń pè wọ́n South East come together too so that all these agitations will stop. Àwọn èèyàn ló ń jìyà ẹ̀ jù so come together. Àwọn tó bá jẹ́ ESN kankan tó bá fẹ́ dàgbò orúkọ mọ̀ pé wọ́n á mú wọn wọ́n á dẹ̀ deal pẹ̀lú wọn decisively and Kanu should also speak out pé look on promise pé there will be no more violence and he will no more encourage people to go against the law. That is all it takes. But the moment tó náà lè come out pé báyìí ni o báyìí ni ká ṣe báyìí ni ká ṣe o and àwọn àgbààgbà yẹn you see there's a lot of betrayers in Southeast, a lot of betrayers. Why some people want him out, some doesn't want him out. A lot of people in the Southeast now fẹ́ kí Kanu jáde who àwọn tó jẹ́ movers and shakers even in the Southeast, and that is why the guy is still languishing where he is now. So why tí wọ́n ti fi Igboho lẹ̀ nísìn I think they should also look at the direction of Kanu too, no matter what he has done and no matter the kind of cases standing against it. If àwọn èèyàn bá lè dúró pé ẹ fi lé wa lọ́wọ́ tó náà dẹ̀ lè sọ̀rọ̀ àlàáfíà I don't see any reason why Kanu should not be released. But my fear is the people in the Southeast are not united. They are not united in ensuring pé àwọn tó jẹ́ èèyàn wọn gan bẹ́ẹ̀ gan náà ń takò release ẹ̀. And that is the problem Kanu also have. And Kanu also should not be too arrogant in his attitude, too violent in his speech. But èmi náà happy by let's free Kanu too. Let people come together in Southeast and let him be. Okay. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí àwọn gangan náà fúnra wọn ti sọ nínú fọ́nrán ta wò lẹ́ẹ̀kan wípé kábíyèsí ni ó ṣe okùnfà báwọn ṣe dùn wọ́n ṣe pé àwọn padà wọ́n pa àwọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn gan wọ́n wà emotional pẹ̀lú ẹ̀ tí wọ́n sunkún pé wọ́n pe àwọn wọ́n sì ní káwọn máa bọ̀ padà inú àwọn dùn ṣùgbọ́n fún irú àwa àti àwọn míì bẹ́ẹ̀ náà kí lè ṣe wọn gan kí ni tí wọ́n ṣe tí ọ̀rọ̀ wọn fi rí báwọn ṣe mọ̀ wípé n tó ṣe àkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín rí tó bá ṣe gúnugún àwòrán kòkó mórí ẹni ni o fáwọn ọ̀dọ́ fún àwọn míì tí wọ́n wà láwùjọ náà tí wọ́n lè mọ̀ pé kí gan ni ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ gan. Gọ́ọ̀mẹ̀ntì tó lọ
gọ́ọ̀mẹ̀ntì president Muhammadu Buhari kò fara mọ́ agitation. Gọ́ọ̀mẹ̀ntì Buhari kò fara mọ́ pé kẹ́ mọ́ fi ààyè gba àwọn other tribe ní gbogbo ibi tí wọ́n bá fẹ́ wà, kódà wọn bá fẹ́ gba Lẹ́yìn, wọn bá jókòó nù Lẹ́yìn, wọn bá lẹ́yìn jáde kó nù lé. Ìjọba Buhari fara mọ́. Ìjọba Buhari fààyè gba rúgà, Ọlọ́run ò fààyè gbà. Gbogbo ọ̀nà tí ìlú ó fi dàrú níjọba Buhari fara mọ́. Now lápá bíi ẹ lè dédé mọ da màálù bọ̀ wá síbi kẹ́dẹ̀ dénú oko bàbá ẹlòmíì kẹ́dẹ̀ mọ jẹ̀gẹ́jẹ̀ nǹkan kẹ́ mọ̀ pé it's no man's land. Lápá bíi bàbá kálukú mọ ibi tílẹ̀ wọn wà nínú ẹbí wọn. Olóyè Sunday Igboho ara àwọn nǹkan tó bí nínú ni pé ẹ ṣe yẹn nìkan ẹ tún dáyà jẹ àwọn èèyàn tẹ́ bá nú oko ẹ ń lù wọn ẹ ń ṣàwọn obìnrin wọn báṣabàṣa gbogbo nǹkan tó bí wọn nínú ni ẹ tán fi dé pé ẹ wá àṣà ní lajú wá sílẹ̀ kó ní kojú wa fọ́ we are Yorubas. Àwọn ilé ìlú mọ wá dún kòkò mọ́ wa ń bì ń ló fa ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́ àwọn terrorist àti Boko Haram Gumi tó fi wá síbì bó jẹ́ ṣe pé DSS ti wọ́nà ẹ̀sìn àti Chief of Army Defence gbogbo wọn ti wọ́nà ẹ̀ báyìí ìyẹn Gumi ń ló fa tó ṣe wá síbi tó ní mò ń dé Igboho mọ̀ pé Igboho tiẹ̀ jù báyìí lọ tó ń sọ all manner of things lẹ́rú ṣe bá àwọn èèyàn jó ní gàǹgbà tí wọ́n ní Gumi wá sí UI pé Gumi ló wá yẹ kẹ́gbà lálejò kò ní tàn rẹ́rí. So nǹkan tó ṣe agitation ó ń gbèjà tribe ẹ̀ ó ń gbèjà Yorùbá pé ẹ lè wá kẹwàá ṣe wá lọ́ṣẹ́ kò ń dẹ̀ ń ṣe pé bóyá nǹkan tó ṣe ó kọjá nǹkan tí ò yẹ kó ṣe you see ó wò ó pé lọ́dọ̀ wa à lè lọ sọ́dọ̀ yín bẹ́ẹ̀ kápá wa náà lọ àwa mọ̀ bọ̀dọ̀ yín jẹ́ we can't do that so ẹ mọ́ bọ̀dọ̀ wa jẹ́ àgbà yín láàyè ẹ lè wá síbi kẹtajà yín the Igbos are here wọ́n ń tajà wọn other tribes are here wọ́n ń tajà wọn wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni lára ṣùgbọ́n tó pé lẹ́yìn ó wá síbi tẹ́ fẹ́ mọ̀ ṣe ni pé sádà yìnbọn pààyàn who are you but ìjọba Buhari fààyè gbà because Fúlàní làwọn náà kì í ṣàkọ́kọ́ tí Buhari ó fààyè gbà rú nǹkan bẹ́ẹ̀ wọ́n ti wá bá bàbá Lamadéṣínà náà bíi pé àwọn èèyàn yìí ń pa àwọn èèyàn tí Lam náà dẹ̀ sọ pé báwọn èèyàn rẹ bá pa àwọn èèyàn mi àwọn èèyàn tèmi náà wọ́n pa àwọn èèyàn tiẹ̀ mi ti dàrú ńjọ́ yẹn mi ti dàrú ńjọ́ yẹn you understand so wọ́n jọ halẹ̀ mọ́ra wọn ni ṣùgbọ́n kò ní lè halẹ̀ mọ́ gọ́vnọ̀ tó rò pé sitting governor ni ẹ mọ̀ pé àwọn dẹ̀ ni president West Africa Fúlàní mi mọ̀ bóyá wọ́n ti yẹn lòmíì ṣe bóyá Gumi wọ́n fẹ́ yẹn síbẹ̀ báyìí bọ́n nǹkan tó yẹ pé òun bàbá Buhari ní gbà yẹn so ọwọ́ táwọn Fúlàní gbé ń gbà yẹn ìgbà yẹn ìbọ̀dọ̀ dárúkọ Fúlàní mo ṣe dárúkọ yìí wọ́n á sọ fún mi pé mò ń sọ̀rọ̀ nípa ẹlẹ́yàmẹ̀yà but we all know pé Fúlàní ló ń foment trouble káàkiri gbogbo àgbáyé nígbà yẹn àwọn ni wọ́n rí i pé láti inú desert tó ìdókun bàbá àwọn ló fáwọn you understand náà ṣe ń sọ̀rọ̀ rúgà kó tó pé àwọn èèyàn dìde sí Professor Yomi Osinbajo pé kí ní òní lè work in ló fa jàlá in ló fa ìgbóhùnsáfẹ́fẹ́ lórí Malami àti the late governor Londo State so nǹkan tán ṣe nìyẹn o wọ́n dìde ni o irú bí Kẹ́nsàrò wíwá ṣe dìde ńgbà tiẹ̀ làwọn náà dìde o ipe òkè nǹkan tó ṣe pé lọ́dọ̀ wa ń bí oníbàwà ṣe ń ṣe o all this ìní bàbá Buhari ni wọ́n mú wọn sí ni wọ́n lé wọn kó lù sí làwọn kan lọ yìnbọn nílé máa yí lóru tí wọ́n láwọn rí mùsù àwọn rí nǹkan kan tí ò dẹ́sẹ́ni tó lè yìnbọn bẹ́ẹ̀ sọdẹ̀ ń pàwọ́ àtàwà lápá bí ẹ̀rú mọ́ ń bà wá ọjọ́ ni wá tí ò bá rí bẹ́ẹ̀ gómìnà Ondo State tó ń lọ mọ́ bẹ̀bẹ̀ ń Kánò pé mọ́ bínú àwọn tán pa tó dẹ̀ pọ́n rẹ́ àwọn ọmọ ìyá lọ́rùn bọ́ kò sáàyè rú yẹn mọ́ sìn ṣé ẹ ti rí ibi tá à ń lọ lẹ́yìn 2027 ọkàn ti ń balẹ̀ nítorí ibi tá à ń lọ ọ̀nà mi dùn à ń padà sí First Republic nígbò báyà wọn mọ̀ ṣàlàyé rẹ̀ fún wa. ìbéèrè tó bẹ̀rẹ̀ ni pé ta ni Sunday Igboho ṣe Fúlàní ló ṣe. ó ṣe Fúlàní. embassy ti ṣe Fúlàní ti ṣe Buhari. Sunday Igboho's agitation ó yàtọ̀ sí ti Kanu's agitation. yàtọ̀. Let's be factual. Sórí mo ní orí ọ̀fẹ́ láti lọ sí Ìgàngán kọ́ ni Ìgàngán. Ìgbà yẹn à ń ṣe biometrics àwọn Fúlàní kan ṣe make kan ṣe wàrà kankan bẹ́ẹ̀ kan kọ́ kìíní síbẹ̀. So under the last dispensation Ajimobi's time, so we went there for this biometrics. So palace bàbá yẹn ni àwa dé sí. No, they are very hospitable. Àwọn experiences tí mo rí bẹ́ẹ̀ ó change mind mi. A wà ní ààfin ẹjọ́ kan tá a jókòó ni àwọn ọlọ́pàá mú àwọn méjì dé. Wọ́n mú Fúlàní kan àti Yorùbá yẹn náà mú dé. Bàbá yẹn wá pa àwọn ọlọ́pàá yẹn orí wọn bá wọn sọ̀rọ̀ ó ṣe gbẹ. Bàbá yẹn ló dájọ́ Yorùbá. Pé ìwọ kí ni ìwọ sọ pé ó ṣẹlẹ̀ sí oko tiẹ̀. Ó wá sọ fún ọba yẹn kí lórúkọ ẹ̀ Abubakar bí kí mú ti agbórúkọ ẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ náà wà ń bẹ̀ ní gàngàn ìjọ́ta wí. Ó ní ó wọ inú oko tèmi ó jẹ oko tèmi àwọn màálù wọn ti bá gbogbo tèmi jẹ
ìyẹn Yorùbá yẹn ló sọ bẹ́ẹ̀ ní bàbá yẹn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ ọba yẹn ọmọ tó lé lọ yẹn Sálíù àbí kí lórúkọ ẹ̀ ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Haúsá yẹn àbí Fúlàní yẹn pé kí ni wọ́n ní ó ṣẹlẹ̀ ó ní irọ́ ni eléyìí pamọ́ èmi kò dé oko rẹ̀ àwọn màlúù ni ó wọ oko tó èmi kò dé oko rẹ̀ rárá. ẹnìkan kó àní màlúù. Imagine náà sọ pé dáa kan fún ní 5,000 bí nǹkan náà ní kan fún un àwọn ọlọ́pàá tán wá náà wọ́n ti bá wọn sọ̀rọ̀ àwọn yẹn ti lọ. They couldn't do anything bàbá yẹn ló ń dájọ́ Yorùbá nílẹ̀ Yorùbá and the man was helpless and I was there looking torí sọ pé èmi ọmọ tí ò níyà kìdégbò ọ̀tọ̀ ní tá a bá lọ so I took my time láti wá wò pé this is a complete injustice ibẹ̀ náà ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ tí Sunday Igboho lọ are you getting it and Fúlàní ló ṣe agitation tiẹ̀ gbọ́ yẹn ni pé kí ló dé tẹ̀ ń fìyà jẹ àwọn tó nílẹ̀ kí ló dé tẹ̀ ń pa wọ́n kí ló dé tẹ̀ ń gbalẹ̀ wọn that was what he did pé wọ́n fẹ́ lọ gbìjà wọn are you getting what I'm saying and he went there it's different from afẹ́ secede ó different sí pé àwọn ti Kánú pé afẹ́ Biafra ni wàá ṣe mọ́. Are you getting it? Oh yeah, ẹ máa pa ọlọ́pàá, ẹ máa pa gbogbo ẹ̀. You know what happened in the southeast? Killing of the police, killing of NINEC officials by some of these CSM boys. So those are some of these. There are two different things, but nonetheless, I think Sunday Igboho, whether we like it or not, we had to pass through a kind of a government to where any decent voice to what you want from a yami, o ma kojú ọ̀rọ̀ sí ni. Anything tí Fulanis bá ṣe wọ́n ṣe láṣegbé. You've seen it several times. Ọ̀dà àmọ́ wá látòkè ni. They are killing people. Ńgbà tán pààyàn Nasarawa tán pààyàn ọgbà tán. Ńgbà tán pa màálù ni bàbá lọ visit wọn Nasarawa now. But tán pa àwọn èèyàn, he never went there. So ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ṣẹ̀ nìyẹn. You see, because he took the laws into his own hands too. You see, no matter you can be right and wrong. Oh, you can do what is right at the same time wrong in your execution. Olófi jẹ́ pé olódodo máa ń jìyà bí ọ̀daràn gbà mí because olódodo tí ó ṣe nǹkan tó jẹ́ pé kò ṣe lọ́nà tó yẹ kó ṣe á jìyà bí ọ̀daràn olófi ní ká máa jìyà bí ọ̀daràn tàbí bí olè so nǹkan tó ń ṣe nìyẹn and at the end of the day he suffered for it. Look at the way tí wọ́n fi ṣe ọmọ tó ń pè ní Gestapo in the Gestapo way ní wọ́n fi bombard ilé ẹ̀ tẹ́ pé it was ransacked, some people are killed, but not the rest, and eventually he escaped. Are you getting what I'm saying? At the end of the day, kò sí pé this is the real thing tó ṣe ju pé abábọ̀ ní kinní kan. But ìgbà tí reprieve today, I say it again, ẹ̀jẹ̀ ó kárí ẹ̀jẹ̀ ó dọ́dọ̀ Kánú náà. Tó lè mú peace wá sílùú ènìyàn. Ó ní pè ní spirit of reconciliation and forgiveness. Ṣètìlẹ́gẹ́ ó máa ń ṣẹlẹ̀. Èmi ò sọ fún ẹ pé kẹ́yẹ ẹlẹ́ṣẹ̀ máa jìyà ẹ̀ṣẹ̀ o. If somebody is found guilty of any ẹ̀ṣẹ̀, ṣe understand tí mo sọ sí mi ò ní kó má jìyà o. But at least when one thing is done for one, we should look at the other too. That's just my take this morning. Àmì ò sọ pé kẹ́ repentant Boko Haram kan mo sọ sí o. I'm not talking about repentant Boko Haram o. Àwọn ní kíní kan mo agitate for anything o. I'm not talking about the ISWAP o. I'm not talking about Fulani herdsmen o. Who are ravaging and killing people and burning villages. Oh, that's not what I'm talking about. Oh, but these two people have certain agitations that we have in mind. The process may be wrong. Shall understand? But when one is released, let the other go. Ibi tí honourable speaker lọ yẹn ibẹ̀ náà ló ń gbà fún mi débi ìbéèrè mi tí màá fi kún báyìí. A ti lọ àti dé. Ẹ̀yin wo lẹ lọ tẹ́ dé? Bàbá wa Sunday Igboho. Ó jẹ́ sọ ọmọ ènìyàn mọ wọ́n tó ní àti lọ àti dé. Wọ́n ti dé. Wọ́n mọ̀ sọ wọ́n ní àti lọ àti dé o ẹni orí ó dilé o gbogbo ẹ̀já gbọ̀ntàgbọ́lù. Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. Rí ẹ̀kọ́ wípé ẹni tó kú ni tiẹ̀ gbé nínú ìṣẹ̀lẹ̀ yẹn nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ atmosphere ó kálukú wọ́n dunnú wọ́n show happiness àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ nílé Sunday Igboho ńkọ́ kò síbi kankan tí wọ́n ti sọ fún wa pé bóyá nǹkan kan báyìí fáwọn mọ̀lẹ́bí wọn compensation àbí nǹkan kan torí ẹ mọ̀ pé bọ́dọ̀ ṣe ní báyìí wọ́n bẹ̀bẹ̀ tí wọ́n fi gbà wọ́n padà ní
kò sí tí yóò jẹ́ ti àwọn tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ lórí tó ṣẹlẹ̀ ńbẹ̀ kò sí compensation kódà gangba kan kóòtù gan kan wà gan tó sọ wípé ó yẹ kí wọn ó lè sanwó kan fún Sunday Igboho ìdájọ́ kan wà ńbẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán ní ó yẹ kán lè sanwó kan fún Sunday Igboho tí gbogbo yẹn ṣe béèrè wọn báyìí. ó ṣe béèrè ṣùgbọ́n jẹ́ nǹkan kan ṣe báyìí oríṣi ikú méjì ló wà àwọn kan wà tán bá kú they are matter are you getting me wọ́n kú lórí àwọn òdodo kan society ò ní gbàgbé irú wọn láéláé are you getting me irú wọn wà a ní nínú àwọn ẹ̀sìn a dẹ̀ ní láwùjọ tó ṣe pé they die for a cause irú ẹ̀ wà even bí wọn ò compensate bọ́n ṣe ní ọ̀dà tí society ò ní gbàgbé nǹkan táwọn yẹn fi lọ́lẹ̀ tó mú ikú wọn dé. ẹ̀yin ló ṣe é béèrè nígbà tán ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ kí wọ́n kọ́ fi wọlé bàbá wọn padà. mo ń bọ̀ wá sórí ti bíbéèrè yẹn mo ń ṣàlàyé pé irú ikú méjì tó wà nù ìkejì ni pé ẹlòmíì kan kú for Sahara sake fún àpẹẹrẹ àwọn tó máa ń tẹ̀lé olóṣèlú lẹ́yìn tí wọ́n wà nù bọ́ọ̀sì tí wọ́n yọ àdá yọ mo sọ fún wọn bí iṣẹ́ ìgbà yẹn mo wà ní NECO 2003 lẹ́ni yẹn wá 2002 to 2003 ó wá gba rìsọ́ọ̀tì NECO àwọn jọ ń sọ̀rọ̀ òṣèlú mo sì rántí bọ̀bọ̀ yẹn mo wá ní àbóló Ọlọ́sùn làwọn ń lọ báyìí mo ní kí ló dé ó wá dárúkọ ẹnìkan tó fẹ́ lọ ṣiṣẹ́ fún ó wá jẹ́ ni mímọ̀ mi ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ó rò bí ẹnìyẹn fẹ́ ṣe gọ́vnọ̀ ẹnìyẹn náà ti ń kó yẹn jọ wá ní ọ̀dọ̀ lágbájá gan la ń lọ báyìí mo ní à kí ni tiyín níbẹ̀ kí ni àwọn position tẹ́ fẹ́ dìmú gbogbo mind tèmi tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bíi principal factor kan lẹ́yìn ẹnìkan tó fẹ́ contest fún gọ́vnọ̀ àwọn onítọ́gì lóhùn ní kódà ó bá ṣí aṣọ sókè mo ní ẹ pàṣọ yẹn dé sá ẹ pàṣọ yẹn dé ló bá da kíní bo aṣọ yẹn ní àtọ́gì ló mu ní bó ṣe sọ fún mi nìyẹn o lábẹ́ igi ní NECO ló bá sọ mi jọ wọn ní ẹ má bínú o bẹ́ẹ̀ bá lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá kú kí ló ó láwọn kú nù irú àwọn kú tí mo ń sọ nù Sahara nù ó lọ ọmọkùnrin lè yá ò béèrè àwọn ti lọ ti ẹnu ọ ti gẹ́tẹ̀ ẹ̀sìn àwọn tán kú yẹn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho ni wọ́n mọ value àwọn yẹn sí àwọn ni wọ́n compensate family wọn tí Ọlọ́run bá ní kí burú jìde bóyá àwọn tọmọ wọn school ni àwọn ni wọ́n ṣe látọ̀ ọ̀dọ̀ ìjọba tí Sunday Igboho ẹ rí i pé ìgbà tí wọ́n lọ dájọ́ ń jò ní wọ́n ní pé kí federal government compensate wọn ìyẹn yàtọ̀ o bóyá lára proceed yẹn o àwọn ní irú ẹni táwọn sọ ó dùn mí pé mi mọ orúkọ ẹni tó kú àwọn mo mọ̀ pé àwọn kan kú ń gbà mí mọ orúkọ wọn báwo ni wọ́n ṣe jẹ́ sí society you understand so olórí ogun lógun máa ń dojúkọ olórí ogun náà ni mo ń gbádùn olórí ogun ni Sunday Igboho òun ni mo lérò pé kóòtù sọ pé kan compensate kì í sáwọn àwọn yẹn lọ́dọ̀ ti gbogbo Nàìjíríà apart from ilẹ̀ Yorùbá you understand lọ́dọ̀ Nàìjíríà yòókù tá a bá yọ south west kúrò Sahara làwọn ò pè lọ́dọ̀ Yorùbá làwọn pé àwọn ọmọ wa dẹ̀ lélẹ̀ yìí o so but olóyè Sunday Igboho náà pé kí ni mo lè ṣe fún family wọn and what we are saying gan mọ̀ bóyá wọ́n ti render help fáwọn family ẹ̀ nìyẹn. ikú méjì kọ́ ló wà méjì ní Fẹ́mi aláìtì ikú pọ̀ ikú mátàyà wa tí wọn ní mátà lẹ́ni wọn làwọn tí wọ́n máa ń tún parọ́ fún tí wọ́n ní ká lọ jagun virgin méje ń bẹ lọ́rùn wọ́n bá ti jagun sọ̀pọ̀ wọ́n ní kí wọ́n jagun virgin méje ń bẹ lọ́rùn wọ́n jagun ẹ̀ di mátàyà yẹn náà fi parọ́ fún wọn ẹni tí wọ́n mọ̀ rántí láéláé ẹni tó yẹ pé wọ́n mọ̀ tó ń bọ̀ níjọba ọ̀run wọ́n ní àwọn yẹn náà fi parọ́ fún wọn but martyrs wọn. ìkà làwọn tó parọ́. ìkà ni wọ́n kàn brainwash wọn. ìkà ni wọ́n. wọ́n máa brainwash àwọn míì. wọ́n brainwash wọn ni zombie ni wọ́n. so àwọn di ikú kejì ikú Sahara àti Fẹ́mi sọ yìí ikú àìgbọ́n ikú òmùgọ̀ àìlóye. àìmọ́ lọ́jọ́ iwájú. NFA no future ambition. no future ambition ni oní àwọn ikú yẹn sórí ikú mi tó ń gbọ́ oní ikú gbóná àti ikú àìmọ̀dí Ọlọ́run mọ̀ fi kankan sí àmbẹ̀ sórí ẹlòmíì ìran ló lọ wò tí òmòdì ìran ló wò kí tó sí eégún wò eégún Ìbàdàn tí nǹkan fi eégún Ìbàdàn bọ eégún mò ń ṣàlàyé ni ó bẹ̀rẹ̀ sọkú sọnù apankẹrẹ wo fi nà tó wọ kó lọ wọn apasẹpa wọn nà tó yẹ ìtìlẹ̀ nǹkan mọ lẹ́yìn ilẹ̀ pépà mọ lẹ́yìn ẹ mọ̀ nà mí pankẹrẹ eégún ní ìsìn eégún sẹ́wọ̀n eégún pẹ̀lẹ́kù eégún sẹ́wọ̀n ẹ lọ south east wọ́n mú méjì njó ni o ẹnu àwọn èèyàn oní kò ní eégún kò ní ẹ bá jù lẹ́sìn kò ní ó jẹ́ lẹ́lẹ́ so what are we saying ni pé
just like what Femi rightly said, Sherry, the issue of compensation, ilé Sunday Igboho náà attack kejele tí wọ́n yẹn, but they became victims. Ilé Sunday Igboho náà attack, but they became victims. So tí wọ́n fẹ́ make anything on their behalf, Sunday Igboho ni ó máa claim things on their behalf pé àwọn damages tí wọ́n ṣe on the behalf of our families bye. But you know, àwọn yẹn náà engage àwọn yẹn pẹ̀lú bọn. It was feast for feast now. It was feast for feast, but olóyè Sunday Igboho olóma ní claims fún àwọn yẹn. So nínú nǹkan tí wọ́n bá fún olóyè Sunday Igboho, àwọn ni ó tọ́jú àwọn family àwọn tán kó lọ. Ó mọ gbọ́n tó kú lẹ́yìn olóṣèlú ni. Ìmí wọn abandon ẹ̀ tí wọ́n ti gbàgbé pàwọ́tá. Ẹlòmíì kan lẹ́sẹ̀ dànù. Àwọn mi wọ ọmọ ọlọ́kàn gbà kan tán lọ kó wọn sásèjì rẹ̀ tán ṣe oríṣiríṣi tán ṣe. And they are gone. Mo gbọ́ pé lórí àwọn mọ́tò gbà kan tán sọ fún àwọn kan kú. Ó ní wọ́n ti gbówó ṣẹ́ wọn. Nígbà táwọn ìyàwó ẹ̀ lọ bá wọn, wọ́n ti gbówó ṣẹ́ wọn. Àmọ́ kọ́mọ àdọ́dọ̀ wọn, wọ́n ti gbówó ṣẹ́ wọn. Wọ́n jíṣẹ́ lé ni. Tí wọ́n fọwọ́ jíṣẹ́ lé. Èló ni owó tí wọ́n fi ra ẹ̀mí wọn? Èló lówó tí wọ́n fi fẹ́ ra ẹ̀mí wọn. Ṣé o understand tí mo sọ ikú ẹ̀gbọ́n nìyẹn, ikú sàrà, Ọlọ́run ní já kú kankan bẹ́ẹ̀. Are you following what I'm saying? So, and this is a lesson to a lot of people. Don't tell olóṣèlú, don't say talky. If you have an agenda, so agenda ito ní fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ campaign, ijó ọ̀rá ló máa ń pọ̀ nbẹ̀ mọ́ jùdí ìbò rẹ̀ ti pọ̀ jù. Wọ́n ní lè sọ what do you have for the people? Wọ́n ní jẹ́ kán sọ nítorí jẹ́ kókó ọ̀rọ̀ gangan tí mo fẹ́ ni. Wọ́n ní bẹ̀rẹ̀ salient questions. Kí ló fẹ́ ṣe fún wa gangan? Ìbò rẹ̀ ti pọ̀ jù mọ́ jùdí ní àwọn tó gbìnà mọ́ yìnbọn pàápàá. Ṣé ìbò la ní ẹ̀yìn níbi campaign? Àbíkẹ́ sọ́ńtẹ́ fẹ́ fún anybody tó wọ́n ní nǹkan ṣe yóò sọ tó ní í ṣe faraàlú. That is the essence of campaign. But ẹ wà máa ṣe tọ́gì, ẹ wà máa wa mọ́tò gbúrúrú. Nígbà ìpá wa mọ́tò gbúrú tẹ l'accident ẹ kú dànù, ó dẹ̀ parí nìyẹn. Ikú sàárà làwọn yẹn. Are you getting what I'm saying? Ikú tí ò nítumọ̀. Jẹ́ pé àfitẹ́ni ẹ bá rántí wọn lókun. Mélòó ni even àwọn leader wọn ni ó wà ní ìjáde wọn. Ẹni tó ń campaign gangan kan kó lókun ọ̀dá ni contract ni wọ́n gbà. Logistics ni bóyá ọmọ ìpínlẹ̀ ara logistics ni tọ́jú wa. Ara logistics ni wọ́n gbọ́ tán máa sọ lọ́gbọ́n olóṣèlú kò bẹ̀rẹ̀ pé kí ni ìtumọ̀ logistics. Ara logistics ó ní tọ́gì mi rẹ̀ ní àwọn olàfẹ́ àwọn olè rúkú ta ní ìtọ́ máa tẹ̀lé wa àwọn olèlè. So part of tí nǹkan bá ṣe wọ́n kàn ṣe wọ́n gbé wọ́n ti gbowó ṣẹ́ wọn. Ọ̀gbọ́n mi báyìí. So tán bá lè claim pé ẹ ṣe mi pé ẹ ń gbà tá tẹ̀lé yín olóṣèlú òkè àmọ́. Those ones are forgotten. But in the case of Sunday Igboho, there are some things that she fight in court, compensations that she because the Gestapo way to attack here is wrong. You understand what I'm saying? It's wrong. They can attack it. Cause anything, cause formal, cause anything. Ours, we are not in a dictatorial, in a khaki environment. You understand? Sini ojú. So he has his claims. Tó bá dé gbà tán, tá ṣe gbogbo ẹ̀. Capital yẹ bá tó padà. Wọ́n ti gbà láyè tí ògbọ́n kan tún lọ déédéé. Wọ́n rántí àwọn family àwọn tí tó bá gbọ́n lẹ̀ ni o irọ́ tó bá gbọ́n lẹ̀ ni o. Tí ó bá gbọ́n lẹ̀ gan yẹ kán ṣe tọ́lá àwọn náà ń kó wọn ikú wọn náà gbà kú so ẹ̀kọ́ àwọn náà protect àwọn náà fi escape. What I don't have can I give you? No, out of what you have is what you give. When there is nothing. Out of what you have is what you give. Tí o bá sí nothing náà. Kò lè sí kọ́mọ̀ sí nothing fẹ́ mẹ́. Ó mọ̀ pé kò lè sí nothing. Nothing gan something ni. Something ni it's true. No matter how little. Yàgbọ́n lẹ̀. So 2000 kò bad. Ẹ̀yin lẹ sọ pé ìwọ̀nba tó bá wà lọ́wọ́ èèyàn. So what I'm saying in essence ni pé olóyè ló máa take care àwọn yẹn. Wọ́n lè make a case fún wọn. Ìjọba take care olóyè ó take care àwọn yẹn. They can make case for them. O ti get it bó ti rí nìyẹn o. Ṣé ìjọba ṣì máa take care wọn báyìí? Mi ò ṣé mi ìjọba ni. No, ṣé bá ti dá jọ́njọ́ ni wọ́n dá wọn láwọn ní ká compensate ìjọba compensate wọ́n gbà wọ́n ti ní pé kankan. Tá bá sì ń compensation àwọn náà compensate àwọn. Ìjọba ìsarúfin. Tó wà lẹ́yìn wọn. Wọ́n ó yẹ kí wọ́n ẹ mọ̀ pé mo kọ́ mo ní ìjọba ìsarúfin. Arúfin tó pọ̀ jù láyé in a dictatorial environment in an environment of great impunity and governmental recklessness. Arúfin ìjọba. Ìjọba bo torí èmi rí i pé ìjọba ìsarúfin. I'm only describing ìjọba tó dé arúfin fún ẹ. Ìjọba can be called, you see, let me tell you something. We have different kind of governments. So, we have an anarchy government, government of anarchy. So, we have aristocratic government, we have dictatorial government. So, we have aristocratic. Tó bá gbogbo ẹ̀ pátápátá báyìí tí bá ó fẹ́ tó 20 tí bá ń kà lọ. So, ìkọ̀ọ̀kan ní format tiẹ̀. Ìjọba tó bá wà anarchy in nature. So, chaos wọn mọ promote o, arúfin ni wọn o. Táwọn mafia ń jọba, tí impunity ń jọba. Ìjọba tó bá pseudo democratic.
ṣàpé democracy ni but pseudo democratic ibi tó ti ń lo agbára kágbára ṣàgbẹ̀lójú yòyò tó ń lo agbára kágbára lábẹ́ ìjọba tó ń gbọ́ táwọn èèyàn tí wọ́n sì lè sí sáwọn èèyàn tọ́rọ̀ àwọn èèyàn kan létí wọn tó ń gbọ́ ìjọba alákatakítí làwọn yẹn náà ìjọba yẹn arúfin ìjọba yẹn you see let me tell you something you must come to equity must come with clear hands ṣùgbọ́n mo gbà tiẹ̀ pé ìjọba ẹ̀ ṣàrúfin ṣùgbọ́n wọ́n wọn lágbára wà láti ṣe tó wù wọ́n nígbà wọn bá kó bẹ́ẹ̀ tán wọ́n sọ pé arúfin wọn. kán rántí wípé kóòtù ti dájọ́ pé kán sanwó fún owó tanràn fún wọn dẹ̀ tí àbí. ọ̀pọ̀lọpọ̀ owó tán bá ní kán san pàápàá àwọn agbófinró kankan mo ì sábà san. kán bá wọn tọ̀ kán rí i pé wọ́n rí ìjọba ò owó lè yẹn rúfin wọn nígbà gbà kán lówó yẹn gbà so inú owó tán bá wá gbà yẹn ni wọ́n ti wá rí àwọn kútàkù yẹn. Honourable Speaker, shall you ever compare situation àti case Sunday Igboho pẹ̀lú ti Nnamdi Kanu? Ó yàtọ̀. No, Sherry, wọ́n ní if you look at it holistically ṣẹ́gbọ́n they have the same aura bí agitators la méjèèjì but execution agitation wọn and format are different. Ìlànà tí wọ́n gbà ṣe gbé jáde èròǹgbà wọn yàtọ̀ but in the first thing they are all agitators. Okay, what am I agitating for? Am I doing it in the right way? Ooni ti Igboho n tó agitate fún ní pọ́n fi àjà àwọn èèyàn wá fẹ́ lọ gbà wọ́n lẹ̀ o dẹ̀ lọ ìwọ náà kókó mọ̀ dání o kókó tó dání o ti rúfin. ẹgbẹ́ tí mo sọ àwọn fẹ́ gbà àwọn èèyàn wọn lẹ̀ pé wọ́n ń ṣe báyìí ni wọ́n lè mọ̀ ṣe wọ́n fẹ́ gbà ọ́ lọ́wọ́ Fúlàní nǹkan kan bẹ́yẹn. So in the process hate speech ti jáde in the process ẹlẹ́yàmẹ̀yà ìkórìíra ti wọbẹ̀. So get the news in the process wọ́n ti ń ru ọkàn àwọn kan sókè fún ibi against àwọn kan. Okay. Are you get what I'm saying now? Ti Sunday Igboho nìyẹn. So you understand actualization of the ètò wa tẹ̀lé náà ni actualization of the Yorùbá kingdom náà ń sọ náà mú mọ́ pé kí Yorùbá máa lọ ẹni pé bẹ́ẹ̀ ló ti fẹ́ jọ ti Kanu náà. civil way ló ń tó wá. You know whether civil or no civil. The same thing ọ̀nà mention ẹ̀. So ọmọ ìyá kan náà ni wọ́n but the way that we go about it is different. Now Nnamdi Kanu on his own ṣe n gbọ́ agitation náà ni and it's all about Biafran kind of a thing. Ibi agitation tó ti rẹ̀ ni pé wọ́n marginalize àwọn ẹ̀rí pé àwọn náà agitation náà nìyẹn we have been marginalized. Southeast fún wa lóye tó yẹ àní minister tó yẹ kó tọ́ àní kìnnìkan tó yẹ kó yẹ are you getting what I'm saying? Marginalization is well just like ti Ogoni people when they were Saruwiwa and co tí wọ́n pàǹpàkùpà. Now why Kanu was doing that ṣẹ́ngbọ́n there were pronouncements that were against individuals and the nation itself. Our pronouncements tó yẹ pé ó takò lù àti àwọn ènìyàn when you begin to pronounce pé lágbájá èèyàn kìnnìkan ni ẹ̀pá eléyìí kìnnìkan ni ẹ̀múlẹ̀ and when you now started attacking police officers and government structures government structures and paraphernalias tó jẹ́ pé you are now attacking and destroying it àwọn náà ti ṣe bí Ìgbòho ti ṣe tiẹ̀ náà ṣé ń gbọ́ àwọn náà ti but different things ni ó different síra wọn kò ṣe fi execution ṣe fi wéra wọn but agitation wọn jọra wọn. eléyìí tá a lè fi wé ti Kanu ẹni táwọn tí wọn kó bọn lọ Ọ̀yọ́ state ń jó ni. irú àwọn tó kó bọn yọ secretariat ìjọkìnrin o. tó sọ̀rọ̀ wọn mọ́ torí àwọn ti ra irú àwọn ikú tó bá kú sàrà nù. àwọn tó kó bọn lọ secretariat ìgbà kẹtẹ yìí bàbá tẹ́ ṣe nǹkan kan ẹ̀ because you don't just come with absolute lawlessness. Kó ló ń béèrè fún nǹkan kó lè máa béèrè fún in a destructive manner you don't do that anarchy nìyẹn. Then again nígbà tá a sọ̀rọ̀ pé oríṣiríṣi kú ló wà ẹ rí i pé nígbà tá a sọ lẹ́ẹ̀kan pé pásítọ̀ sọ pé àwọn Ògòní tó ń fight àti Kanu ẹ rí i pé tí wọ́n wà níta owó fún bọ́ ibi tẹ́rìn tí ń pa mí ó ní pé tí pépà bá fẹ́ gbé wọ́n ní Saruwiwa and 9 others ẹ dákun ṣe mọ lù làwọn mẹ́jọ yòókù 9 others. leader wọn náà ni mi understand àwọn kú leader Saruwiwa àwọn yòókù sara àwọn náà wọ́n mi understand ẹ ti máa gbọ́ kí problem náà problem ni 9 others àwọn sì fẹ̀mí wọn lélẹ̀ náà ẹ rántí orúkọ 9 others headline ni wọ́n wá list wọn tí báwọn sọ̀rọ̀ headline ni Ọlọ́run mọ̀ fi akún 9 others ẹ ṣe. àwọn èèyàn náà ti ń ka àwọn oríṣiríṣi nǹkan tó fi yàtọ̀ wọ́n ní Ìgbòho sọ fáwọn èèyàn kí wọ́n lọ burn down ibì kankan àbí kí nǹkan kò pronounce pé ẹ lọ burn ní kíni Ìgbòho ní kọ́ mọ̀ pa àwọn èèyàn bí àwọn IPOB kan ṣe ń ṣe kankan báwọn tí wọ́n fi ń sọ pé ó jà kàn sí ibi tó kàn tó ti sun àwọn díẹ̀ ni bàbá yìí náà lé Fúlàní ṣẹ́ngbà tá a ṣe ju wọn fẹ́ pọ̀. ṣé Kanu. no Kanu kan olóyè Ìgbòho. Fúlàní náà fi bẹ̀rẹ̀ nígbà táwọn yẹn báyìí ní gàngàn kankan tábìlẹ̀ sí pa àwọn èèyàn wọn àwọn náà dìde wọn fight against the state structure. no wọn pa ọlọ́pàá wọn dẹ̀ announce pé sit at home yẹn sì ń dá wàhálà lẹ́yìn gan ní ìsìn. as at last week. as at this morning Soludo ti ban wọn wípé tó ti ọjà yẹn wípé ta ló lágbára jù
ṣé non-state actor ló lágbára jù ní àbí ìjọba ṣé constituted authority ló lágbára jù ní. wọ́n ní kí wọ́n lọ bí iṣẹ́ lọ́jọ́ Monday kan ṣí ọjà kan mọ̀ tajà lọ́jọ́ Monday wọ́n lọ. ó wá ti ọjà yẹn fọ́sẹ̀ kan onítàbà tí wọ́n á ṣe gbọ́ràn wọ́n ti fóṣù kan. ìjà pé kò dẹ̀ nídìí wọn mọ́. so because ó ti bà economy wọn jẹ́ ní south east. báwo ló ti máa agitate fún wa tó tẹ̀ ń pa wá. báwo ló ti máa agitate fún wa tẹ̀lé ní wá lára. ṣé bẹ́ẹ̀ ni ìgbà tí wà nù prison. àwọn ọ̀rọ̀ òsì prison. àwọn disciple rẹ̀. ọ̀rọ̀ òsì prison. you understand. àwọn disciple rẹ̀. ọ̀rọ̀ òsì prison. ọ̀rọ̀ òsì prison. ọ̀rọ̀ tí wọ́n ti filẹ̀. ọ̀rọ̀ tí wọ́n ti filẹ̀ ni ọ̀rọ̀ sì ń jà lọ. until there is another ọ̀rọ̀ tó bá jáde láti pa ọ̀rọ̀ bí májẹ̀mú láíláí ò bá lábùkù. a ní pèsè fún májẹ̀mú tuntun. tọrọ bá jáde all that since Kanu has been there has he ever come pé I tell my people to stop all agitation. pásítọ̀ tó bá sọ wọn ní dalóhùn ìfà níbi tó wà yẹn gan ọ̀rọ̀ ní tó ń lọ ó lè mọ sọ wọ́n lè mọ dalóhùn ẹbí wọ́n lè wá under pressure ló ń sọ bẹ́ẹ̀. ló fi sọ bẹ́ẹ̀ wọ́n ní dalóhùn. so ó ti di let me tell you something ó ti di a kind of ideology. ẹ mọ̀ pé Kanu is an institution. No, it's not an institution. Ní South East kì í ṣe institution ní Anambra State. Ní Anambra State. ní ó pàṣẹ lọ lọ́jà lọ and it's not an institution. Ó ti sọ̀rọ̀ àìdí institution. Náà ni òun nìkan jẹ́ kó lọ sọ̀rọ̀ àwọn ìkan ti wẹ́ẹ̀kọ́. with all of this gan ṣé wọ́n lè àwọn tó fẹ́ lè bá bẹ̀bẹ̀ ṣé wọ́n lè bẹ̀bẹ̀. wọ́n lè bẹ̀bẹ̀ o. wọ́n sì lè ṣe máa gbọ́ number one ni pé bíbélì sọ kíkan ó ní àwọn èèyàn mi tí a forúkọ mi pé tí wọ́n bá lè ra wọn sílẹ̀ tẹ́kọ̀ ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀ Ọlọ́run ó bójú wọlẹ̀ wọ́n wo ilẹ̀ wọn sàn. then sọ fún 3 things ló wà mentioned. Repentance, forgiveness tó wá and humility. If he can say ẹni tó wà ní kóòtù tó tún bú judge. ó bú judge kan ó fẹ́ lọ jà gan ni. so you understand he doesn't show any remorse. ẹni tẹ fẹ́ gbìjà ó dà ní ìsìn mo fẹ́ gbìjà ipò ẹjọ́ Fẹ́mi Babalọ́lá ọmọ ìpò ṣẹ̀ ó gbá yẹn létí ẹjọ́ òun náà ni mo bá wá pé ẹni káwọn bẹ Fẹ́mi tún yọgbà tí létí ẹ ẹjọ́ ṣé màá bẹ̀bẹ̀ mọ́ ẹ tí mo bá bẹ̀bẹ̀ tó tún fọyàn létí. Those are the instances tá a fi lè rí pé ọ̀rọ̀ yẹn ò jọra wọn. kò jọra wọn ẹnìkan ló kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ yìí ṣé understand tí mo sọ ẹni tí wọ́n mú lọ kóòtù tó pé wò wà remorseful tó pé george ló tún sọ fún pé wọ́n láṣẹ kankan wò mọ kankan orí ẹ̀ ò pé sọ fún tẹ́lẹ̀ ìjọ pé orí ẹ̀ ò pé ìwọ tó mọ̀wé yìí look let's face realities and I want people to always be objective. àwọn kan support wọ́n ti jẹ́ ló fi sọ bẹ́ẹ̀ no 2 wrongs cannot make a right as much as I want Kanu also to be released. She understand what I'm saying, but things must be done in the proper perspective. To me, we're not to release the Igboho yẹn. You can look at okay, what can we do? But there are certain things, process in life. There's a process that has to be followed. Do you understand? And what affect me that to say go to bati bombe o to da luru ni. You want to release them now? Do you understand? Then ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ní south east ẹnu wọn kò níbi wọn ní rallying point ẹnu wọn kò ebe àwọn ọbalayé ló dìde yìí. àwọn bàbá wa. táwọn ọbalayé kan bá dìde lọ́hùn àwọn kan ti lè lọ attack àwọn ọbalayé tó dìde. ẹnu àwọn governors kò kò. tí Kanu bá lè say sorry that will be the end of Biafra. àwọn ò dẹ̀ fẹ́ hand fún Biafra. Biafra has become. àwọn ò fẹ́ kí Biafra lọ àwọn sì fẹ́ kó. kí ni mo lè pè náà. wọ́n dẹ̀ ń kánjú ni. inú wọn kánjú ni. gbàgbọ́ ti yẹ ẹ̀yin náà mọ̀ ẹ tá ìgbéyàwó bọ́ àbá ni. àwọn àgbà ìwọ ẹ̀ nídìí kẹ́kánjú. fọ́nrán kan jáde lánàá oníròyìn fọ̀rọ̀ wá barrister Shitu lẹ́nu àwọn náà ń dáhùn padà ó fẹ́ lè di pé wọ́n gba interview mọ́ interview wà lọ́wọ́ ẹ jẹ́ àgbọ̀ fọ́nrán kó tó di pé yà á láǹfààní àti sunkún lé lórí. You are amongst them, yes, because you are a leading Islamic figure. Thank God. Why do you think Sharia is the? What? Let me ask you. Yes, sir. How does Sharia, if it you are amongst them, yes, because you are a leading Islamic figure. Thank God. Why do you think Sharia is the? What? Let me ask you. Yes, sir. How does Sharia, if it is institutionalized, how does it affect you, a Christian? It affects me because of what I see happening in other parts of Nigeria. Are there not Christians in Kano, in Maiduguri, sir, all over? Even though I'm the one asking the question, yes. The question I'm putting to you is that what has been the fallout of the introduction of Sharia in the northern part of Nigeria? How does it affect you negatively? That's the question I have. How does it affect Christians in those? Sir, Christians have been, discriminated against. They can't get lands for churches. They are being killed. They are being taken to Sharia courts. Who is killed? Sir, the constitution. The next item after religion. Sir, the next item after introduction of Sharia legal jurisprudence is to set up the Hizbah police that says you can't drink this, you can't go to parties, you can't do this. Tolerance for
Really? Yes, you are very intolerant. With the evidence, and there is no evidence available anywhere. from the north. There is no evidence anywhere. We are operating the same 1999 constitution as amended. Let me ask you pointedly, sir. Yes. Would you introduce Sharia if you become governor of your state? Well, if the people ask for it, let me tell you, even the constitution says it should be established wherever it is demanded. So it's open. You may introduce It is Sharia. open because the constitution allows it. Wherever you demanded, they are talking about the effect it will have. Nigeria is no longer secular. It's not secular. Well, let me put it this way. Ìgbà tó lọ kí wọn ní the other time báyìí ni wọ́n ti rí tó lọ sílé wọn. Àwọn nǹkan kan wà tó ṣe pé they are not subject of discussion. But nítorí position Barrister Shitu àti àwọn nǹkan tó ń gbé bọ̀ láti ilẹ̀ pẹ̀pẹ̀ ló fi dàbí ẹni pé rí àyẹn jẹ́ subject of discussion. Nigerian constitution ti spell pé we are running a secular state. Wọ́n fi àní state religion. You can do what you want. I can do the kind of. There is a freedom of association. Mo lè disassociate ara mi no association tí n bá wà. Permit me to say, even in church, you could be excommunicated. We don't want to see you. Go and start your own. Tó bá wù wọ́n. You don't. So kò sí ti pambe. But Brother Shitu mentioned pé our constitution in Nigeria 1999 allows it. Wọ́n wá bí wọ́n léèrè pé if you happen to be the governor of your state or wherever or okay or anywhere depending on bí nǹkan bá ṣe rí before that time, chairman introduce it and he said pé well if it is demanded pé okay o àwọn èèyàn ni ó sọ báwọn èèyàn bá sọ bẹ́ẹ̀ àwọn náà ó ṣe. Àwọn èèyàn wo. Ibi tí mo fẹ́ fàlà sínú. Ìbéèrè How are you going to get the number of people tó sọ pé àwọn ń fẹ́ láti ṣe? Nígbà tí Barrister Shitu fẹ́ lọ ṣe minister, part of the question tó bí wọ́n ní National Assembly gbà ní pé when there was a problem in Modakeke and Ife, what was your role? And he said that I was just an ordinary House of Assembly member at that time. That's number one. Then number two is that ìgbà tí wọ́n tún bí wọ́n question lórí pé wọ́n kọ ìwé kan, ìwé yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Islamic fundamentalist which people term to whatever, you understand? Wọ́n try láti defend. Nǹkan tẹ́mi rí ni pé àwọn èèyàn wo ló fẹ́ demand pé ẹ bá wọn ṣe Sharia? You don't understand me? Àwọn wo? Then of what importance is Sharia law to us here? Even the word Sharia, what is the economic value of Sharia to us in this place? This is Yoruba land, where I believe nobody will ever demand pé please let me go. See, other than what I have discovered about us here is that we are so tolerant and we allow each other to live. You understand? But if you want to introduce the idea of fundamentalism, religious fundamentalism into our sphere here, you die a lot of things. For example, look at the man to be requested pé ìgbà tán sọ̀rọ̀ Sharia níbi tán ti sọ whether Kano whatever wọ́n ní wọ́n immediately tán ṣe wọ́n form Isba police tí ó allow for drink beer wọ́n mọ̀ nǹkankan owó beer wọ́n kó wá láti Rivers tí wọ́n fi ṣe Kano tí wọ́n dùn okay let me go for. I don't know what we could call the definition of double standard. You understand me? If tẹ́ bá lọ decide to me ní Kano wọ́n decide fún a very larger number of people. Are you getting me? Without consulting them. And nobody can tell, although somebody told me when we Kano, I was there in 1986, I was there in 1990, in 2006. But mo ṣe ráwọn area kan gan mo ṣe mo bí àwọn ṣe nǹkan kan oríṣiríṣi níbẹ̀. So the word Sharia, I don't think it's something we could even deliberate over in Nigeria. We don't need to talk about because ibi tí wọ́n ti ń ṣe gan, I want to say pé wọ́n force ẹ̀ lé wọn lórí ni. It's not that pé bóyá wọ́n lọ sample opinion àwọn yẹn pé should we start Sharia? The man who started Sharia wọ́n ti owó later. Wọ́n gé wọn lápá wọ́n jí owó dáńgèjì náà dẹ̀ gé lọ́wọ́ ń gbà yẹn wọ́n sáré ra míìkì fún nǹkan oríṣiríṣi mẹ́rin tí ń pọ́wọ́ ọ̀tún ni adẹ̀ ńlọ bá sọ pé òun mọ Sharia o eléyìí tẹ́ fẹ́ introduce Nigeria political Sharia ni o ló ṣe sọ̀rọ̀ ń gbà yẹn wọ́n ti tòṣe lúbọ ni o. ṣe rí èmi ò lè sọ ẹni tí ó di gọ́vnọ̀ mi pé wọn lè di gọ́vnọ̀ mi ò lè sọ bẹ́ẹ̀ o. wọ́n lè di no mo sọ mo ní whether Ọ̀yọ́ state or okay wọ́n lè di great Ogun state. ọ̀rẹ́ balẹ̀ náà mi ò lè sọ pé wọ́n lè di gómìnà ṣẹ́gẹ́tì kò sẹ́ni tí ó lè di question tẹ́ni ẹ̀ ń bèrè pé if you were the governor of Oyo state kí ni wàá ṣe wọ́n dáhùn in the affirmative wọ́n ní táwọn èèyàn bá demand fún ni which means you can succumb to whatever few people demanded for as long as they are in agitation
wọ́n wà focus in that regard. So issue of wọ́n dodge question. Now ṣẹ́rí in US gun law wà wọ́n allow ìbọn olè lọ́ọ́ ra ìbọn lọ́sọ̀ gbẹ. But there are also laws to guide ìbọn yẹn. Bẹ́ẹ̀ ti lò tó bá ṣì lò àwọn èèyàn ṣì lò àwọn mìíràn lọ school wọn lọ pa àwọn ọmọ but you don't get away with it. Street laws wà fún o kàn lè mú kó kàn fi pààyàn anyhow wà jẹ́jọ́ fún. So torí pé law wà ó control it to a certain level you can't just get away with it. Are you getting it? Even though it is allowed. But here people get away with anything. Deborah one bẹ́ẹ̀ now torí orí kìíní lásán ló sọ pé this WhatsApp group is not for religious. It's not for religious lásán. They killed him. Till today nobody said anything. And under the guise of Sharia. So when fundamentalists never take over, ṣe àwọn kan tán mu tí tán jẹ́ kọ̀ọ̀kan ẹ̀ka nípa ìkọ̀ọ̀kan ìgbébọn yóò kàn máa yìnbọn kiri yóò lọ fẹ́ enforce Sharia because of the fundamentalists. So if you are doing anything, it must be properly spelled out. Onírú Sharia ò lè fẹ́ run. I'm not saying nobody should. Canon law gan burú ju Sharia lọ now. Yes. If canon law ti Christian tán bá lò ó it's very strict. So kò sáyé repentance. So now if it is to be introduced, what kind of Sharia ni? Inti Sharia wà fún marriage, mọ̀ntàntàn, family issues ni. But if you are not careful and the fundamentalists take over it, tí o sófin tó guide ẹ̀, òfin Sharia ò dẹ̀ kò override òfin Nigeria. Ibi tí problem wà ní, it doesn't override the constitution. So it's still fulfilling the constitution ni. So I don't want to talk on religion anyway because it's a sensitive issue. No, kì í fẹ́ touch religion. I understand what I'm saying. Because no religion is superior to another. Just like no culture is superior to any other. But when we see things that are not working in the best possible way, we have the right to say, "Kini yóò ṣe bó ti yẹ kó ṣe." But religion, please, is a no-go area for me. I don't always want to talk about it. But what I preach about religion, only tolerance. Ìfàyègbára ẹni. Tolerance. Mo ti sọ níbí rí tó jẹ́ pé ẹnìkan ó sì kìlọ̀ hospital tí wọ́n wá tí ó fẹ̀jẹ̀ fún àwọn àfáà mẹ́rin mẹ́ta mí kan lẹ́jẹ̀ wọn bá ti ń fẹ̀jẹ̀ fún hospital and it's a Christian. Ládùúgbò wọn kó rọjò ládùúgbò kò máa tó fẹ̀jẹ̀ fún nǹkan ó lẹ́sídẹ̀ẹ́ kò máa tó fún lẹ́jẹ̀. Ó ṣàyè ó délé wọn á wé láwà ni wọ́n fẹ́ lọ kílé mi fẹ́ káwọn yẹn àwọn àmọ́jẹ káwọn yẹn wọnú lé wa o mi fẹ́ rí wọn o. And I told him that ó dẹ̀ jẹ́ wọn padà o. àwọn náà fẹ́ jẹ́lẹ̀ fún ọ. Torí Ọlọ́run dẹ́jẹ́ Muslim kò dẹ́jẹ́ Christian. Kò yé mi o. God did not even separate us. There's no segregation with God. Àdáyébá dẹ̀ lẹ̀sìn. Àdáyébá ni. Ibi tó bí oníkálukú sí ló ti bẹ̀ sìn. Tó bá bí ẹ sínú ibi tó ti ṣe kẹ̀kẹ́ ibẹ̀ náà ló mọ̀ ṣe. Àfi tó bá dáyé ṣe tó pọ̀ wá dáyé ṣe fún ẹ tó change ara ẹ. Tó wò pé I want to do this. Bọ́bí tó kálukú bá rẹ̀ tó bí ẹ sí ló bá rẹ̀. Tó bá bí ẹ sí ní Ọya you discover pé yàrá bẹ̀rẹ̀ sí ṣe. Tó bí ẹ sí oníṣègùn wọ́n ti bọ́ ṣègùn ó wá lè decide later o wípé ṣègùn yóò bá mi lára mu let me change. So àdáyébá ni. So tó bá dé change o change so kò sí religion tó ju religion kan lọ we must be tolerant. Nìkan ojú wájú mọ́ṣáláṣí ó wá ń pariwo bí tó ti ń kírun tí o bá gba Jésù gbọ́ iná ni ó wáyé ó ta ni. Just imagine àwọn àfa ẹni tó pèrún náà wá ní bàbá tí ń pèrún bẹ́ẹ̀ kan pariwo ń ta ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ tó ń gbọ́ mi yé titi ẹ̀ hàn náà ìyẹn pariwo wọ́n ti mọ́ sáà ìyẹn náà sọ pé ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ where is tolerance? Ó fi ẹlẹ́gẹ̀ ni o ó fi ẹlẹ́gẹ̀ ni nígbà tí ẹ bá kọ́ fọ́nkì lórí olùlàdà lọ́dọ̀ọ̀rọ̀ where is tolerance? So I preach tolerance. Ẹ̀wọ̀n kò sẹ́ni àwọn márùn-ún ló fọ́nkì lórí gbogbo wọn ló fẹ́ ládá. Kí ló náà lọ wọ́jú mọ́ṣáláṣí tó lọ ń pariwo fún? Ṣé ṣọ́ọ̀ṣì ni ẹ? Àbí tẹ́ ṣe tọ́lọ́run lọ́run kọ́ lọ ṣe nu inú mọ́ṣáláṣí ló ti wá ń lago. I mean there's no tolerance. Ṣé mi kò fìyà jẹ ní Nigeria limited ni. Pẹ̀lú ọ̀rọ̀ ìpínlẹ̀ Kano gómìnà wọn ti gbéra kúrò ní inú ẹgbẹ́ òṣèlú NNPP ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí. Agbo òṣèlú nípínlẹ̀ Kano ti fọ́ Kwankwaso sì wà nínú ẹgbẹ́ òṣèlú NNPP àwọn àtàwọn Kwankwasíyà wọn. Ó di ọ̀rọ̀ mọ́ta ọ̀rọ̀ gbára ẹni láàrin àwọn Kwankwasíyà àti gómìnà ìpínlẹ̀ Kano
ó tẹ̀ jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kánò ní torí àwọn èèyàn ìpínlẹ̀ Kánò ló fi lọ́nà ẹgbẹ́ òṣèlú APC. mi mọ̀ ó ṣe jẹ́ torí àwọn èèyàn ní tí mo kàn mọ̀ ni pé you can act on your own volition to decide on what you want to do as far as you are convinced to do it. Kokonso, the man Abba Yusuf happens to be the PA of Kokonso when Kokonso was the governor, when he was the minister. Ọmọ mú káàkiri bẹ́ẹ̀ ni. Òun rí gẹ́gẹ́ bíi pé ó betray òun láti kúrò ń bẹ̀. You understand? Láti kúrò nínú ẹgbẹ́ tó ń fi sí pé kó wá ṣe governor. Kó torí pé ẹ lè fọwọ́ tìyẹn lẹ́yìn pé lágbájá wa lọ ṣe governor. Wọ́n ti rí level of your faithfulness, your loyalty and your integrity. So in that case, ló jẹ́ kó fọwọ́ tì. But this other man ti rí náà. Òun dẹ̀ wo pé ibi tó ń wà yìí kò lè help àwọn èèyàn according to nǹkan tó sọ pé nítorí àwọn tó wà níbẹ̀ ni, but we should not run away from the reality that àwọn tó ń pọ̀ tí lọ sínú ẹgbẹ́ mi, they are doing that just because of some factors that are very known to them. I don't want to share the sentiment wípé nítorí àwọn èèyàn rẹ̀ no èmi ò fẹ́, ó lè ṣe bẹ́ẹ̀ but èmi ò fẹ́ gbà because gbogbo wọn pọ̀ tí lọ sínú APC because of one reason or the other tí wọ́n mọ̀, but láti lo idea pé nítorí àwọn èèyàn èmi ò gbà is a very flimsy excuse lọ́dọ̀ tèmi. Lílọ rẹ̀ síbẹ̀ òun ló mọ nǹkan tó dáa fún òun àti àwọn ìlú rẹ̀. Are you getting me? Ó dẹ̀ ti lọ, ó ti disappoint Kokonso. If you I don't know, maybe you see the video yesterday, somebody sent it to me. Lọ wèrò náà lẹ́yìn Kokonso. Ibẹ̀ yẹn so good ọ̀nà ni. I saw it yesterday, somebody sent it to me. Ti Kwankwaso náà mo sọ ti Kwankwaso bẹ́ẹ̀rù ṣe pọ̀ lẹ́yìn ọ̀nà. So ó yé wọn nǹkan tán ṣe ń bẹ̀ yẹn. Bọ́ńtẹ́mi mọ̀ ni pé Kano lè remain the same mọ́. Kò possible. Wọ́n ti tọwọ́ bọ Kano, wọ́n ti ẹ̀ tó mọ̀ṣẹ̀lú ṣe. Ní òṣèlú wọn 1 million plus ní APC ní NNPP ní last election. Kò lè rí bẹ́ẹ̀. 800 plus ní APC ní 1.8 kò lè rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀gẹ́tẹ̀sìn, we are talking of the golden fish from Lagos. Ọ̀gẹ́tẹ̀sìn, ìdẹ́mi sọ ni kó ń swim káàkiri ni. Ẹni tó bá dẹ̀ ti gbé ojú ẹ̀ sílẹ̀ tàlùbọ́ máa wọ̀ kò lè rí bẹ́ẹ̀ mọ́. Pé okay mi mo lay claim the likes of Ganduje and every other wọ́n ṣàwà l'APC wọn. Bàráwù tó ń gbá yẹn káàkiri ẹ̀ wọ́n wà ń bẹ̀ so wọ́n á jọ mú nǹkan lẹ̀ ni. Who is going to be the governor? Ibo làwọn èèyàn pọ̀ sí jù. All this I don't know. Ṣùgbọ́n mo mọ̀ pé allow for kọ̀ lẹ̀ very soon. Ṣùgbọ́n pé nítorí èyàn èmi ò I can't share that. Tó bá sọ nígbà 1 million times no. Ṣé náà ló mú Delta lọ torí àwọn èèyàn rẹ̀ ní ti Delta. Ṣé náà ló mú lágbára tó pé ẹja ìbàdí pílẹ̀ ṣe ìrọ̀kálukú mọ reason tá ń ṣe ń lọ and that's it. We run a representative kind of government. And it's quite unfortunate that it's just on paper. But tán bá fẹ́ lu jìbìtì òní wọ́n lò láti lu jìbìtì. Ó di mélòó táwọn honourables lọ sí constituency wọn tán lọ báwọn yẹn sọ̀rọ̀ tán gba tán consult pẹ̀lú wọn táwọn yẹn bá wọn sọ pé n ta fẹ́ òfin ta fẹ́ kẹ́ lọ sọ̀rọ̀ because they are the one representing us. But tó bá di pé wọ́n fẹ́ lò wọ́n láti sọ pé àwọn náà represent àwọn èèyàn wọ́n á lò wọ́n but in reality they are not representing the people. Now Abba Yusuf nínú gbogbo àwọn kìnní ó dà pé mi mọ iye wọn ó pé bóyá 29 ó pé 29 out of 30. No 30 ló ń lọ kì í ṣe 30 something ló ń lọ. 36 out of 44. 36 out of 44 ló lọ. So àwọn yẹn dẹ̀ ló represent àwọn èèyàn House of Assembly. So tó bá sọ fún yín pé ọ̀rọ̀ àwọn èèyàn ló ń gbọ́ kò tí ì jẹ̀bi náà. Ó parọ́ o. Máa gbọ́ farabalẹ̀ let me land now. Because those are the people àwọn tó represent àwọn èèyàn nìyẹn. So ń gbọ́ on paper but in reality wọ́n represent àwọn èèyàn. Ẹ ṣeun. Ṣé àwọn èèyàn ló sọ fún mi kí wọ́n lọ bí tó lọ. Wọ́n lọ 44 delta 44 lọ. Ẹ máa gbọ́ these are the people that are representing àwọn èèyàn wọn. Gbogbo àwọn tó máa ní àwọn èèyàn ti ní àmọ́ ẹ lọ àwọn tí wọ́n consult rẹ̀ tí wọ́n ní ó yá àti báwọn èèyàn wa sọ̀rọ̀. But in reality ṣáwọn èèyàn fọwọ́ sí. But don't forget something in this country o. Ẹ má forget o. You cannot take away the fact that some people have both political and electoral value. And they take away from them. They have both political and electoral value. Kẹ́ ju ọ̀bẹ sókè gbàgbà. Bí tá bá sọ fáwọn èèyàn wọn tá believe nínú wọn. Ibẹ̀ wọ́n lọ. They have both electoral and political value. Some people are like that. And you can't take it away from them. And àwọn tó dẹ̀ jẹ́ House of Rep yìí àti àwọn local government chairman àtàwọn tó jẹ́ House of Assembly wọn tí gbogbo wọn tẹ̀lé lọ ó ti signify pé àwọn tó represent àwọn èèyàn ni wọ́n tẹ̀lé lọ yẹn but in reality it may not be so because orí paper náà ti represent àwọn èèyàn in reality wọ́n represent àwọn èèyàn but let me tell you one thing about Kano
APC is already gaining ground in Kano. Tinubu ó ti àwọn ibi tó fojú sí Èkó, sọgbọn Kaduna, Kano, Rivers, Abuja. Ṣé ń gbọ́ mi báyìí? Now tó bá ti mú Kano, ṣé ń gbọ́ tó mú Borno, tó mú Rivers, tó mú Èkó, àwọn ibi tí ìbò wà nù o. Tí opposition rẹ̀ ti mú tẹ́lẹ̀, ẹ̀rọ ìpọ̀ opposition ló mú Kano tẹ́lẹ̀, ẹ̀rọ ìpọ̀ opposition ló mú FCT tẹ́lẹ̀, ẹ̀rọ ìpọ̀ opposition ló mú Èkó tẹ́lẹ̀. Ṣé o understand what I'm saying? So these are the areas tó pé APC ń lé pẹ̀lú gbogbo agbára wọn, either by crook or hook. Another thing, and it will shock you pé kílé tí gbogbo àwọn gómìnà wọ́n lọ wọ́n ní ìjọba yóò dá ebi ń pa àwọn èèyàn epo wọn kankan still ẹ̀dẹ̀sí sọ pé ètò wọn ló dájú. administration ilẹ̀ lẹ́ ń tẹ̀lé. They don't also forget one thing pé pàápàá àwọn tó ń lé second term àwọn tí ò lé second term àwọn náà yarí sẹ́ńsẹ́ pé àwọn ò ṣe kankan. Ọ̀gbọ́n mi àwọn tí ò lé second term nídẹ̀ ní ẹ̀rù sì wà nù wọn wípé kọkùnrin bá lọ wọlé wọn mọ̀ bẹ́ẹ̀ ṣẹ́ wá wo àwọn yẹn sì wọ̀ on the dilemma wọn náà pè pé wọ́n wà on the fence ní pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde wọ́n fẹ́ wọlé wọn lè wọlé. Ọ̀gbọ́n tí mo sọ wọ́n wà ń ta wọn lè kúrò ń ta àwọn yẹn wà bẹ́ẹ̀ yẹn pé wọ́n ti second term wọn náà wà ṣùgbọ́n ẹ̀rù ọjọ́ ọ̀la ń bà wọ́n pé tí màá ní máa yọ òní so àwọn yẹn gbogbo tí òfin ní wọlé ni wọ́n ṣe ká má bàa bẹ̀ṣẹ̀ wọn wò kò yé ọ gbogbo tí òfin ní wọlé wọ́n ṣe kẹ́sẹ̀ wọn torí tó bá wọlé wọ́n bẹ̀ṣẹ̀ wọn wò ọ̀gbọ́n mi immunity yẹn ò ní síbẹ̀ mọ́ o so àwọn tó dẹ̀ fẹ́ ṣe second term wọ́n fẹ́ kí second term wọn kó are guaranteed ṣùgbọ́n àwọn ẹ̀ náà gborí wọlé tó wọ́n sọ pé tó bá ti jọ ìwà àti pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ this country is sick Nigeria is sick ọlọ́run ló lè wòsàn. àmì àṣẹ. But the way people defect kò sí and don't be surprised o Fẹ́mi kò sí ideology kankan tó ń gẹ̀dẹ̀ àwọn political parties ẹ̀. owó ni power survivor kò sí ideology kankan pé wọ́n mi ò ní òní 15-point agenda kò lè achieve ẹ̀yọ̀kan tí èkó o. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video. My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching DriveTV. olólùfẹ́ DriveTV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola ẹ máa wo DriveTV. Keep watching DriveTV. My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching DriveTV. What drive ẹ̀wọ̀ ní ògo ẹ̀? What drive ẹ̀wọ̀ fulfilment? What drive ẹ̀wọ̀ bí tó bá lọ? Ó ní iṣẹ́ rẹ̀. Ibi ni kò máa wò DriveTV. Thank you. Chloe. DriveTV, driving you around the world.